ọmọdé mọ̀kú àrògùn ọwọ́ iná o. àwa rèé àwa lọmọ tí nàgbàlẹ́ ọlọ́fà iná. ọmọ tó bá sọ ilé nù sàpò ìyàkọ́. bẹ́ẹ̀ ni o òkìkí ànábì kún fáyà kún ọ̀tọ̀ ni kò síbi tó dàbí ìlú ní ìlú Ẹdẹ. I am proud of my precious town. ó yẹ wò ó àjò lè dùn onílé márẹ̀lẹ́ o ẹ jẹ́ ká lọ ìlú Ẹdẹ Mápó. ìlú tìmí àgbàlẹ́ ọlọ́fà náà láti wá. tìmí àgbàlẹ́ bí àgbàjalè ajagbẹmọ tẹ́rẹ̀ ilé Ẹdẹ. ọmọ igi tútù tí ó ṣe é fi dáná. ìtì ọ̀gẹ̀dẹ̀ tí òun ló láàrò. àwa lọmọ tìmùtìmù tí olórí alábàárà. gúnugún ọ̀nà ni òní dìrì. elétí dídì ọ̀nà ni aláriwo. iwájú ọlọ́fà ò ṣe gbámú. ẹ̀yìn ọlọ́fà ò ṣe dìmú. àárín gbùngbùn ọlọ́fà iná làlà. ọmọ kò yé sọ ọmọ olótùú ẹ̀ṣọ́. nígbò ní Olúkòyí gbé owó kìlé gbòòrò. nítorí òjò kọ́ nítorí ogun ni. nítorí a ti fi àkàtà kó tó oníjà lẹ́rù. Ìkòyí ẹ̀sọ́ lóní tó bá dọjọ́ ìjà. ẹ pè mí o ẹ̀yàn mọ̀ sí mi bó dọjọ́ ẹ̀kẹ́. kí fọ́fà iná tí wọ́n ká níbi tẹ́sí ń dáná rọ. kí fọ́fà iná yanjú àwọn èèyàn tó dúró òwúrọ̀. àgbálẹ̀ tó gbalẹ̀ lọ́wọ́ bàbá wọn. ogun kógun oníborí tì mí nígboro Ẹdẹ. Ẹdẹ Mápó àrógun ìyá kó àgbo. ọmọ ajílá lọ sọ àfọjọ́ gbogbo dára bí ebi. ọmọ arúgbàdúrà lu arúgbúrú wọlé Ẹdẹ. Ẹdẹ Mápó ìlú alábò tẹ̀mí. Ẹdẹ ìlélá òkun lálẹ́ mọ́ làbòdì. Ẹdẹ Mápó ìlú àìrógun ni. ogun jàjàrí kókó Ẹdẹ Mápó. ọmọ tó bá sọ ilé nù sàpò ìyàkọ́. bẹ́ẹ̀ ni o òkìkí ànábì kún fáyà kún ọ̀tọ̀ ni kò síbi tó dàbí ìlú ní ìlú Ẹdẹ. I am proud of my precious town. ìlú Aláàfin Ṣàngó Olúkòso. àgbàlẹ̀ ọlọ́fà ilé iná lójú iná lẹ́nu. akíkanjú àbítara ogun tara lógun. ó ṣiṣẹ́ takuntakun la fi dálẹ̀ Ẹdẹ. ọmọ ẹ̀sọ́ Ìkòyí ọmọ ajíjà gbẹ̀du àkàrà. ẹ̀sọ́ Ìkòyí ọmọ àgbà inú mi wá o. ogun ajá ìwẹ̀yìn ló mú ilé ẹ̀sọ́ wù mí. ogun ojoojúmọ́ ló mú ilé wọn sún mi lọ. ohun méjì ló kúkú yẹ ẹ̀sọ́ òun ẹ̀mí àgọ́. kí ẹ̀sọ́ jà kó lógun àbí kó sùn sógun. ẹ̀sọ́ kì í gbọ́ falẹ́yìn iwájú náà fi ń gbọ́ta. Ẹdẹ Mápó arógun ọmọ òun àràn. ọmọ àjẹ́ńjú ọmọ alápò tẹ̀mítẹ̀mí. ọmọ arógun mọ̀ fi ti bọ́ ṣe níwá o. àgbà ìbọn lọ́wọ́ ọlọ́jọ́ níwá o. ọmọ odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọmọ odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. ìkànṣe wá bu níwẹ̀ ìkànṣe wá bu ní fọṣọ. ìkẹta ni tìmùtìmù tó kẹ́gbìn dá sínú. omi Ọ̀ṣun níṣe wá bù mí wẹ̀ ó jàre. omi Ẹlẹ́mu níṣe wá bù mí fọṣọ. Olúbọ̀kún ni tìmùtìmù tó kẹ́gbìn dá sínú. tó ní ẹ má ṣe gbọ̀nsẹ̀ sínú mi ó jàre. ohun ẹ bàjẹ́ sínú kò ní gbé ní rábì tọ́gẹ́dẹ́. ẹ̀kọ́ àtìyá ló ń jẹ wa l'Ẹdẹ Mápó. ìlú àwọn ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó kún rẹ́rẹ́. ìlú ọlọ́lá ìlú àwọn bọ̀rọ̀ kiri ayé. òkìkí ọmọ tó bá sọ ilé lù sàpò ìyàkọ́. bẹ́ẹ̀ ni o òkìkí ànábì kún fáyà kún ọ̀tọ̀ ni kò síbi tó dàbí ìlú ní ìlú Ẹdẹ. I am proud of my precious town. ilé ìmọ̀lẹ́ ń bẹ l'Ẹdẹ Ẹdẹ Mápó. ilé ìdìbà ilé ìkẹrẹ ilé àgbòjá. ilé ọba dínà alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́gájì. olóyè náà ìkọ́lábà ilé àwò. ilé àtàpàrà olójó àpẹnà. babalágbègbà ẹ̀sìn ńlá àríwọ̀. bàbá sọ̀rọ̀ ara ká bísíkù. abógundé ọlọ́dẹ àgbàgbùrú. ilé tálàfíà tó gbé Olúgbọ̀n. ilé adégbìlé àsùnmọ̀ ọlọ́yàn. agúnyán mọ́sẹ̀sùn àgìmọ́jú. ilé ajẹjà ilé látọ̀kan. ilé olókì ilé tó kìkì àgàtè. ilé àwọn ilé àtọ̀ ilé dẹ́kọ̀. Olúgbòbí alájùwọ̀n ilé sagbá. ilé àrẹjà ilé ọ̀tún Omidé.
ilé epo ilé ayíbi ogo ilé apẹtẹ ilé lásẹ̀rẹ̀ lẹ́dẹ̀ ilé lápẹ̀lẹ́dẹ̀ o ilé ojúlarẹ́dẹ̀ ilé akitọ́lá ilé olúkọ̀sí o ilé ògún àjọbọ ilé balógun ilé agẹ́ka ilé ológobì ilé amúnibọ́sùn ilé òkú ilé ajágùsì ilé ọ̀yàdá ilé láòyè ilé àkọ́dá ilé ẹ̀gúnyẹ́ mọ́sẹ̀sù onílù ẹ̀dẹ́ ilé olúyọkùn ilé àtọlógún mélòó mo fẹ́ kà ní ilé tó wà lẹ́tẹ̀. ọmọ tó bá sọ ilé nù sàpò ìyẹ́kọ́ bẹ́ẹ̀ ni o òkìkí àdàbí kún fáyà kún ọ̀tọ̀ ni kò síbi tó dàbí ìlú mi ìlú Ẹdẹ. I am proud of my precious town.